àkọ́kọ́ kí ni òǹkà Yorùbá tá a bá sọ pé ẹgbẹ̀rún kan kí ni òǹkà Yorùbá ẹgbẹ̀rún kan ṣé wọn pé ẹgbẹ̀rún kan yẹn akọ̀dà ó Yorùbá ní òǹkà ẹgbẹ̀rún kan gangan. ẹgbẹ̀rún kan jẹ́ igba márùn-ún. igba márùn-ún. bẹ́ẹ̀ni. ìbéèrè méjì tí mo fẹ́ béèrè ó dà ẹ ṣeun. ìbéèrè kejì ṣé ẹ ṣì ń gbọ́ mi. ń gbọ́ yín. nínú ìṣirò Gẹ̀ẹ́sì a ní àwọn àmì mẹ́rin pàtàkì kan tá a fi ń ṣe ìṣirò. àwọn ní àmì àròpọ̀ ṣe bẹ́ẹ̀ máa ròpọ̀ bàbá mi ti ẹ̀ mọ́ mo jẹ́rìí yín. àmì àyọkúrò àmì pínpín àti àmì ìsọdipúpọ̀. àwa ní àwọn àmì yìí nínú òǹkà Yorùbá ṣùgbọ́n ìkan nínú wọn ò sí ńbẹ̀. èwo ni kò sí ńbẹ̀ nù. tó wà nínú àmì Yorùbá. òǹkà Yorùbá tí Yorùbá bá ní 30, 100, 50 kìíní kan àmì kan là ń lò tá a fi ń rí gbogbo ìdáhùn yẹn. nínú mẹ́rẹ̀ẹ̀rin yìí ni kò sínú òǹkà wa. pínpín ni ò sí ńbẹ̀. pínpín ni ò sí. ó dá bàbá mi ẹ mọ̀ tẹ̀lé wa bọ̀. Yorùbá dùn lédè o.